ṣé tó bá sọ pé babaláwo àwọn èèyàn kan ò mọ ìtumọ̀ ẹ̀ délẹ̀délẹ̀, mi gan ṣẹ̀ṣẹ̀ túmọ̀ ìtumọ̀ ẹ̀ ju bí mo ṣe mọ̀ ọ́ lọ tẹ́lẹ̀ ni. Babaláwo wọ́n máa sọ wípé àwọn kan máa ní bàbá awo àbí kan sọ wípé father of wisdom tí olóyìn tó máa fẹ́ sọ lóyìnbó. Ṣùgbọ́n mo wá rí i pé àwa ọmọ Yorùbá kò ṣe gbogbo wa la mọ ìtumọ̀ àwọn èdè kankan tí a máa ń sọ ní ilẹ̀ Yorùbá. Ṣé rí babaláwo tí wọ́n máa ń sọ yìí, tá máa ń sọ yìí, èdè ni. Bàbá ló máa wò ó. Mi rò pé gbogbo wa la mọ̀ pé bí èdè yẹn ṣe wá nìyẹn. Ìmọ̀ ìjìnlẹ̀ náà la ṣe débẹ̀, la wá ìdí ìmọ̀ ìjìnlẹ̀ la wá débẹ̀ tá a fi mọ̀ wípé tó bá sọ wípé babaláwo, ibi tí èdè yẹn ti wá ni wípé bàbá ló máa wò ó. So tó bá ní ká sọ láyé láíláí, àwọn àgbàlagbà ló máa ń jẹ́ babaláwo. Kí nìdí tó máa fi ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé